gbín wọ́n sọ fún àwọn àtàjọ fà láì pé ọ̀rọ̀ ẹ̀yìn lè tẹ́ bá sọ pé ta ni Sunday ní gbòòrò ní Mọ̀dákẹ́kẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ èmi ẹ̀ fi ń sọ̀rọ̀ mi lẹ́yìn ni ẹ̀yin náà mọ̀ pé 1 million ní mímẹ́ mo wá forí rọ́ ń bẹ̀ yẹn mi kú síbẹ̀ mo ti forí rọ́ mẹ́ni ogun Ọlọ́run dẹ̀ sọ fún mi pé ibi tó ń mú Ọlọ́run ti débẹ̀ ohun tí mo ń fa èmi ìgbà kankan lọ anybody mo dẹ̀ sọ fún àwọn olóṣèlú àwọn kan bẹ tí wọ́n ti rán ní sí mi pé kí wọ́n gbowó ilé mi kí wọ́n tún ṣe mo ti tún lé mi ṣe fúnra mi wọ́n máa fẹ́ràn engineer àwọn akọ́wà wọlé yẹn kọ́ bá mi tún ṣe pé up to 50 million mo ní mi ò nídìí ẹ̀ mo ti tún ṣe fúnra mi mi kì í ṣe 419 but ara àwọn big man olóṣèlú yìí náà ni mo ti jẹun àwọn náà fọ̀dà hàn mí bí mo ṣe lè lówó lọ́wọ́ mo dẹ̀ ti wá lówó lọ́wọ́ inú ilé Pharaoh náà ti tọ́ Moses dàgbà inú ilé Pharaoh náà ti train Moses nígbà tí Moses dàgbà ń bẹ̀ tán àwọn ọwọ́ ń pa àwọn fámìlì ẹ̀ ó ń bá ó gbógun tàwọn fámìlì ẹ̀ àwọn fámìlì ẹ̀ wá pè pé Aaron ló kọ́kọ́ sọ fún pé èmi brọ́dà rẹ̀ ló ń nà wọ́n na Aaron lọ́wọ́ wọ́n nà lọ́wọ́ Moses wá ń kọjá ó wá ní kí ló tẹ̀ nà ó wá sọ̀rọ̀ wá ní Aaron wá sọ̀rọ̀ sí lọ́wọ́ ní Aaron brọ́dà rẹ̀ ni mí Moses ní ta ni ìwọ́kẹ̀ ojú ogun làwọn fámìlì ẹ̀ ti rán ní sí pé wọ́n ń bí àwa fámìlì rẹ̀ ló ń pa stop ẹ̀ kàbá làwọn wèrè Fáráò owó lórí burúkú làwọn eléyìí ìgbà tí ó dẹ̀ gbà fún rẹ̀ òtútù mú ọ̀rọ̀ yẹn mú nú pé òótọ́ ni àbáwọn fámìlì làwọn pípọ̀ yìí ni meanwhile àǹtí ẹ̀ ló tọ́jú ẹ̀ dàgbà nínú Fáráò àǹtí ẹ̀ òun save àǹtí ẹ̀ save life ẹ̀ òun náà tó padà save life àǹtí ẹ̀ ìgbà tí Fáráò takú dẹdẹ pé yes òun pété ọba jẹ́wọ́ báwo ni àbúrò ẹ̀ ni Moses àǹtí ẹ̀ nínú ó gbé àdá ó fẹ́ bẹ́ orí Miriam ni Moses sọ pé yes she's my sister I'm not your family I'm a Jew mi tẹ́ sùn ti lé ní ẹ̀ ọdẹ lẹ́kọ̀ọ́ lù ṣé nígbà tó wá lẹ́kọ̀ọ́ lù kọ̀ mọ̀ pé ẹni tí ó gbẹ̀mí òun lòun lẹ́kọ̀ọ́ lù yẹn bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn Fúlàní àtàwọn àti Yorùbá àjọ sí bàbá mi Benin Republic wọn ò tó Ọ̀ṣun state gbogbo Benin Republic wọn ò tó Ọ̀ṣun state country dẹ̀ ni wọ́n ìwọ́wọ́ papọ̀ Ọ̀yọ́ state nìkan lásán àwọn people yìí gbogbo Zamfara state kìnìkan state mélòó ni gbogbo wọn tabakanti wọn mélòó ni wọn wọ́n dẹ̀ pinra wọn ní state wọ́n fi yàn wá jẹ wọ́n fi yàn Yorùbá jẹ àwọn bàbá wa kan tí wọ́n wá mọ́tọ́ ẹ̀kún ó ṣe lórí ẹ̀ tó wà lọ́n support àwọn yẹn ẹ̀ ń lé president pẹ̀lú àwọn yẹn president kúté bá débẹ̀ tẹ́ wọ́n fi yín ṣe fi gẹ́rẹ́ wú ni wọ́n náà fa ní vice president extra tire bàbá Ọ̀ṣínbàjò tí ó lè sọ kankan tí ó gbọ́dọ̀ sọ ha tó bá sọ ha wọ́n fi sẹ́wọ̀n ni adẹ ní kẹ ẹ̀yin bàbá wẹ parapọ̀ ẹ sọra yín lọ́kàn ẹ sọ fáwọn Fúlàní ipa àbá yín sẹ́mọ́ ìwà wọ̀ papọ̀ mọ́ ti èdè wọ̀ papọ̀ àwọn ọmọ wa ń bínú sí wa nulẹ̀ that's why bàbá Ọbásanjọ́ yẹn bàbá dáadáa bàbá yẹn ni ẹ bú gbogbo wa ọlọ́yìn ọmọ wọ̀nyí ẹ bú èmi gan ẹgbẹ́ mi sẹ́pẹ̀ ẹjọ́ bú gbogbo wa pọ̀ ká lè support yín. ẹ̀gbọ́n tí Àwùjalẹ̀ wí ni ó ní ọmọ Yorùbá ó ní bàbá Àwùjalẹ̀ ní ọmọ àlè ó ní ọmọ àlè bájọba ọmọ àlè ní òní support yín tí Sunday Igboho ṣe ẹ ní kú fún ẹ̀mí yóò irú ìlà ní aṣíwájú mọ fọlọ́nbùrọ̀ aṣíwájú rere ní ẹ sọ statement kẹ pé no going back ohun tẹ́mi fẹ́ mọ gbọ́ lọ́wọ́ àwọn bàbá wa nìyẹn àwọn tá à ń bá fà wọ́n rọ̀ bá ń ṣe fíìmù mo fọlọ́ tó ní ẹ̀mí mi búra ọ̀tún nípa lọ́dún lẹ́ẹ̀mí mi lọ́dọ̀ gẹ́gọ́ lè ṣe rí. kò sí láíláí ọlọ́wà kò sí kankan àtọ́ ọlọ́run tó wà pẹ̀lú ẹ tó dẹ̀ dúró tiẹ̀ kò dẹ̀ sẹ́ tó máa fiẹ́lẹ̀ ọlọ́run ní fiẹ́lẹ̀ àwọn ọlọ́run ní fiẹ́lẹ̀ iṣẹ́ ọlọ́run ló ṣe náà. àwọn Yorùbá tó máa bá àwọn fún mi ṣe mítìn máa fẹ́ pa mí fọlọ́ búra kò lè possible kò lè and anybody tó bá fẹ́ ṣe anybody tó bá fẹ́ ṣe ohun tájọ́ ń fà yìí ṣe Yorùbá gbọ́dọ̀ lọ ni mo dẹ̀ fi Ọlọ́run búra fún àwọn pípọ̀ yẹn mo sọ̀rọ̀ kan fún wọn pé ẹbí pé ìmọ̀ àti campaign ẹ bẹ̀rù wa tẹ bá fẹ́ bẹ̀rẹ̀ campaign àwọn alẹ́ máa pè a máa yìnbọn fún inú campaign fúnra wa ni a máa pa ẹ́ látẹ̀yìn ni dáàdi mi ìyà ń jẹ wá gan ìyà ń jẹ Yorùbá gan seriously èmi ni mo rìn gbòòrò ọmọ gbòòrò ni mi mo mọ́ ti ń ṣẹlẹ̀ dáàdi mi ìyà ń jẹ Yorùbá gidigidi gan tẹ bá lọ nínú odò fún ṣe máa ra àwọn ọmọ 5 years 6 years tó ń ta ẹ̀pà nínú òyìnbó wọn ò bí ọmọdé lọ kọ́mọ lọ skul wọn ò bí ẹ máa lo ẹ̀wọ̀n òyìnbó máa bí ẹ pé kí lọmọ rẹ wá ń gbòòrò tí wọn lọ fẹ́ sanwó léwé ni àwọn ọmọ Haúsá yìí tẹ bá dèrò ìbò ẹ̀ lè rí wọn ẹ máa rí Ìgbò àti Yorùbá tó ń fọlẹ̀ tó ń ṣe yẹ́máyàmá ń bẹ̀ tó ń sún bẹ́ẹ̀ gidigidi ní òtútù burúkú táwùsá bá lọ bẹ́ẹ̀ lọ kàwé ni tí Fúlàní bá lọ bẹ́ẹ̀ lọ kàwé ni ẹ̀dẹ̀ àrẹ̀pẹ̀rẹ̀ ni wọ́n Nàìjíríà irú wọn Nàìjíríà wẹ̀ ẹ̀yin bàbá akẹ́rẹ́ tún ṣe gbọ̀ngàn ẹ̀ tún gbọ̀ fún wọn mo fi Ọlọ́run kò sí ìkàtọ́ lè ṣe
àwa gẹ́ ti múra wọn lẹ̀ àti múra Fúlàní àfẹ́ Fúlàní lórí ilẹ̀ bàbá mọ́ mo tún tún sọ. This is a man that I would describe more as a freedom fighter, but a freedom fighter that's ready to collaborate with anybody that's interested in peace, including the Fulanis. Anybody that is interested in peace. Had it not been that, I wouldn't be here. I trust him. We've had very fruitful and productive discussions. And of course, we will ensure that we continue in peace. Not threatening anybody, but continuing in peace. But in the name of God, I want to appeal to the Nigerian people. And I say it here, it is very, very important that they appreciate just how hurt and just how much anger is in the Southwest about the killings of our people. Those that are doing this must be apprehended. Our forests must be liberated. The government, the federal government, must do a lot more than it's doing to liberate, not just in Oyo State, Ogun State, all the Yoruba states. Let those that are killing go. We didn't say Fulanis and Hausas should all go. We didn't say that. There are millions of Fulanis and Hausas that are doing well, and have been living here for generations, and are peace-loving people. We're not racists, but we are against criminals. And I speak for myself. I'm sure I speak for Chief as well. And I'm sure that I speak for millions of Yoruba people. We're peace-loving, we want peace. But at the same time, let there be justice, let there be equity. And we should not have to live at the mercy of those who want to kill our people and also rape our women. Finally, one more thing I'll say is this. I'm pleased with the fact that the Minister of Defense himself said just yesterday that Nigerians should stop running from these bandits and these killers. That Nigerians should also rise up to defend themselves. And the Nigerians should stop being cowardly. Those are the words he used. Well, Sunday Igboho has proved that not all Nigerians run away. Not all Nigerians are cowards. And not all Nigerians will refuse to defend themselves. And I'm happy about that, and I'm happy that his position has been endorsed by the Ministry of Defense. And I want to send this signal message to the whole country. We as a people will not run away. We will defend ourselves, and we will not be cowards if criminals continue to kill our people. It's the criminals that are not safe here. It is not the ordinary Hausa Fulani population, most of whom are peace-loving people, who we are very close to. I happen to be a title chief of Shinkafi, so how could I possibly be against Hausa Fulani people? However, I'm also a son of the soil here, and I know what my people are being raised. And I thank God that people are now rising up and say enough is enough. And I'm thank God that the government itself has realized and appreciated the efforts of people like my brother here and others that have said enough is enough. And I love coming here. I love being part of Yoruba land. Our leaders, Chief Babade Banjo, Professor Akitoye, Yinka Odumaki, Magaji, so many of them, Are, Gani Adams, so many others. We're all standing together as one behind this man. And he speaks for us, he stands for us, and we're very, very proud of him. Chief, will you say that as a friend of Chief Sunday Adeyemi, and also a friend of the government, will you say the body language of His Excellency appreciates the effort of Chief Adeyemi? Well, let me tell you this, there's no contradiction there, because I know the governor as a peace-loving, decent gentleman who is very serious about security matters, and he's proved that. And contrary to what some have said, he's not being proactive, I disagree with that. He has been proactive, he's in a difficult situation, he has worked extremely hard, and he's deeply concerned about what's going on in the state and what some people are trying to do. They are very close. A lot of people don't know this. They've known each other for many, many years, and I'm not the one, I'm not even qualified to be the one to tell you about what's going on between the two of them. But what I do know is this, that bridges have been built, there is an understanding, and they have no choice but to collaborate and to work together. And I'm sure they're delighted to. I can tell you that, Sunday is delighted to do that because we've spoken. And he will do everything within the law. And that is what Makinde may be concerned about. The fear that there may be reaction and so on and so forth. And you can understand why. But it's for us that are leaders and that are elders that can come together and say, listen, let this bridge be built so that we can do everything in the right way
in order to ensure that the state government is comfortable and to ensure the federal government is also comfortable whatsoever. There is no law that says you cannot defend yourselves against people that kill you and rape your women. And what the government needs to do, and I'm talking about the federal government now, is do something about those that are perpetrating these heinous crimes in our forests. If they did that, if only they could do that and do it better, there wouldn't be an issue here. And we wouldn't have to have people to stand up and say, listen, if they don't do it, we have to do it ourselves. And that's where people like Sunday come in. If they do their job, then people like Sunday would not have to do anything. But as long as they don't do their job, it raises issues. And I know that Makinde and the other governors of the Southwest will join hands together, have joined hands together to ensure that people are safe. It's the same destination, the same objective that they all have. And this is not about targeting any ethnic community. It's not about targeting Hausas, it's not targeting Fulani. No, that is not what he does. If that was it, I wouldn't be here. And he knows very well that I would never do that either. We believe there should be peace, unity, and progress, but there must be justice, there must be equity, and there must be the right to defend ourselves from people that seek to kill us and rape our women. Sir, we should support the call that individuals should be licensed to carry sophisticated as requested by Taraba State. Well, listen, a good friend of mine, governor of Bauchi State, Bala Mohammed, good friend of mine, we were in a cell together, and apart from that, we're very close. We're both former ministers. He said a few days ago that Fulani herdsmen should be given the right to carry AK-47s. Now, I disagree with that, but that is his opinion. And like I told him, he's entitled to his opinion, and he can voice it. Now, if you go by that principle, then of course it makes absolute sense. If Fulani herdsmen are allowed to carry AK-47s to defend their cows and their lives if they feel threatened, then it's also logical that members of the local community, farmers, and each and every one of us should also have that right to defend ourselves against killer Fulani herdsmen or against those that seek to come and kill us and rape our women. So I am totally and completely behind that. I would like that very much. And why not? We're responsible, decent people. The Americans have that right. It's enshrined in their constitution. Perhaps if we had had that long ago, that we could carry arms, perhaps we won't have the kind of atrocities that are being committed throughout the country. And not just throughout the South, I must say. Even in the North itself, I must tell you, it is unbelievable what is going on there in terms of these killers killing members of the local population. So perhaps that's one way to solve the problem. But the best way is for the government itself to rise up and do something about it. That's what we're paying them for. That's what they're there to do. Let's hope they do it, so we don't have to do it ourselves. Thank you. I want to ask my brother, We're going to. sorry. Well, I don't have anything to send them because my uncle is already here. So this is what I want in our land is peace. We don't want Fulani herdsmen, Fulani bandits, or Fulani killer man to come and kill our people. We want our people to free. You understand? So my uncle is already here. I don't have anything to send them. Thank you. Your message to the people, sir. What's it? Your message to the people generally. To My Nigerians. message to my people in the Yoruba land, not everywhere, only Yoruba land. You understand? To try to defend yourself. If anybody come to your farm or to your home to come and kill you, try to defend yourself. So, which is what the minister said too. So, it's a good message. Thank you very much. Thank you.